yin temi ba wo ni o se wa le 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 eyin temi lori sun se wa se dada la ba yin e ka bo si ori akotun abala avila natural eyi ti ile ise won to je bi pe won wa fun lati se ara loge lati se ara lore nitori pe kini won se eroja ara loge be na ni won se eroja ounje eyi to nse ara lore mo ma so fun yin pe ke ma gbe kuro lori orisun ni gbogbo gba tori pe lori orisun ah ki sun eni ti o ba de ti sun ni se lo ma sun e ka bo le nkan si Yetunde Adeosi Adeyemo loruko mi mo tun ti wa nile agodo loni pelu arabirin olorun femi aya gold ti won je agbenuso fun ile ise avila natural beauty and food product e ka bo ese ruti oruko mi ni olufemi go lati le ise avila natural avila natural awa gangan ni tiwa tiwa o ga won ipe atun ti gbe de loni mo ri pe o kunle repete oja yi po be la won eyan pe lotun lo pe lo si gbogbo awon ti o ri sese ti won tin ba avila natural dowo po ni won ku perete wa ni won gba ire goboy lori e awon asara loge wo le ti ko wa fun wa lojo toni gege be se mo wa ni ile ise wa ile ise avila natural je ile ise kan to je pe o nse ojulowo ipara iranran ati isara loge avila natural a n ba won rira at all ira ti o leyin nu a te n ba won rira rara eyin o ti n ra bene avila natural je ileise kan to nse eroja asara lore ti natural one koni chemical ninu kosi amulumala nibe o je ojulowo ponbele to je pe tiwantiwa ewe ati egbo ati bebe lo la fi se kosi chemical to baraje ni ose ara oto la gbe wa ni ileise wa gege be ma se ma pe tutun nene orisirisi alara gba yi dani wa aji se bi avila la ri beni avila o se bi eni kankan rara so this avila body moisturizer ise ki lele se fara bayi se ipara lele mo ri pe eduro e ma binu nitori pe asa n so pe nkan le wa nkan le wa mo ri pe won ya carrots beni carrots to wa nbe yi o je ara eroja ti a fi pinle ipara yi e mo pe carrot eso ni beni awon anfani nla to po ni eso ma n se lara to ara awon eroja ta fi pinle ipara ni carrot so this brighter complexion avila body moisturizer eyan pupa lo lo eleyi elomi pupa o wa fe ki pupa on ki awon ko je jade ni ipara beni eleyi o ni chemical to n ba ara je ko ni chemical to je ko ma so ara di ere ere ta je pe ibi kan dudu ibi kan pupa awari bala bala rara o o ma je ki ara ko dogba ni ko to this body moisturizer for brighter complexion atun wa ni another body moisturizer wa ipara ni o ipara na leleyi ipara lele te ba ri aworan ton ya si eleyi e ri pe bi eso popo ibepe lo wa nibe ibepe je ara awon eroja ti a fi pinle ipara yi body moisturizer ele is for caramel skin caramel skin ni awe jala en ti o pupa ti o dudu ti fat ma pe ni chocolate to ye pe o wa laarin meji ni caramel moisturizer iwa fun ko n bara je o ma je ki e wa ara ko je jade ni atun wa ni avila melanin moisturizer moisturizer ipara tun ni fun awon eyan dudu awon eyan dudu o ni melanin awon eyan dudu lo n lo yen beni so pe ki o dabi pe ti a lo wa nbe yi avocado ni o je ara awon eroja ti a fi pinle ipara yi ko n bara je o ma n je ki ewa eyan dudu ko ma dan atun wa ni rose hip moisturizer eleyi naa fun awon eyan pupa ni elomii ara e ti dipe e mo kara la ko ti se kini en to ba ni ti gbogbo dry skin awo to gbe to ma wa dabi ara rugbo bee ni ta n jo se ayin kan ti mo fi gba ti ile ise avila natural ni pe
awon eroja wa o ma sise fun awon ara to je pe o ti unjo to ti gbe ti elomi o ti di omo bi 20 years ni won tin pe ni arugbo won tin pe ni grandma so ma je ki ewa ara ku pada bo sipo ni oji pepe be ni ara o to wa ni ile ise wa ti ba ni ki ma ka ani ko lo re mo ti wa n be mo ti wa n ri kon be yen to n dabi ororo bayi egbe edo yen na soke ka won to je this Avila natural pure honey oyin sheri oyin in se oyin ireke ki se oyin to ni sugar ninu oyin gogo oju lowo oyin ponbele lele te ba ti rin elomi ani ewu n ti ro richirichi o ti su mi gbogbo awon yin se no sheri ta ba wo ti Avila pure honey o yato si awon oyin to je pe oyin ireke oyin sugar this is oyin to jade lati inu oyin gangan lele orisirisi anfani de ni oyin ma se fun ara lara anfani kan e je ka mu oyin yen dani ki won wo dada tori opo eniyan ma so pe oyin se oyin tun sise fun ara lati boya fi n para abi ki ara ma don abo lanfani kan to n se fun ara leyin pe amu ni se mo pe e mo nkan ta ba n je sinu gan ta n lo sinu o tun ma sise fun awa ara wa elomi ara elomi ara kile lo nkan to n je sinu e le lo eyan le mu imu fufiti si awon orisirisi elomi a tun ni awon bi people's bi kini mo reyan kan to je pe o ti ni awon bi kokoro to wa ni bi oju e o so mi pe oyin nikan this awa oni lo nlo kini o de clear elomi ti ni awon kokoro kan to ti ba ara e dogba to je pe o ti lo orisirisi cherry te ba so pe wonder o n sese wonder Avila natural honey lo je be beni iwo tun le tun wa o ara o wa lele cherry Avila coconut oil this extra virgin coconut oil iyen ni pe won se fun ninu agbon ohun lo ro sibe anfani cherry ikan ti ele tun wa fi yato si awon coconut oil to ku cold press lele ki lo n je be e wa je salaye cold press cold press je pe a gbe kana ki se coconut oil adi agbon ton ti se ti gbogbo anfani ara e to ti lo cold press lile o se mu o se fi para orisirisi ise is a good salt is a good moisturizer o tun ma moisturize skin orisirisi ise to n se o po Avila coconut oil ani leje won leje won o nla wa to ba fe ra 1 liter e fe ra 500ml 250ml 500ml o wa nile ise wa te ba fe ra lowo perete lawon oja wa e se iya wa tori pe o ti e po nle o po oja na lo si wa lori tabili ta ti e ti menu ba rara ka to ma lo e ba e sare ba mi fi ero ibanisoro ati ibi ti awon eyan ti le darapo lati di alatagba e wa di alagbata wa anfani la wa lati di alagbata wa ni ile ise Avila natural akoko te ba di alagbata wa se ba ra ja to ba pe 100,000 ni osu a fun yin ni 10% commission cash ni o ladula kanti kosi lo kabo so e le ta lori ni bi ise anywhere leti le ta ja wa o de ta witi se ba wa fe kan si wa ni le ise wa ani alagbata kakiri agbaye se ba fe kan si wa ni le ise wa e le kan si wa lori ero 08037457331 te ba fe kan si wa awon to wa loke oya ati bebe tu le ko kan si wa lori ero eleyi 08036091277 te ba fe wa kan si wa lori social media and wa Instagram Facebook Twitter ati bebe lo e le kan si wa at Avila Natural. Etu wa le kan si wa lori website at www.avila.com.ng. Avila is A-V-I-L-A Natural N-A-T-U-R-A-L-L-E. Bo se mama je niyan lori abala Avila fun ti sayi e tu fi ri ati ayo pade wa lọjọ miran e ma gbe kuro lori orisun ayo gbe ni lo so be.